Hello, ladies and gentlemen. Welcome once again to History with Arewa. On today's episode of History with Me, and mostly, let me say, misconceptions about Yoruba history and history in general. Mostly, Karo Jire history, because ọmọ Yorùbá ni mi ò lè fi tèmi lè kí n máa gbọ́ tẹni ẹlẹ́ni. So, thank you once again for joining me. Thank you for your love. Thank you for always, calling me, messaging me, giving your input and, sharing knowledge. I'm really, really grateful, guys. Like, really, I'm really grateful. So, on today's episode, it's going to be a very quick one. I hope so, and I will really make it very, very quick. And initially, I wanted to talk about Adé kò ṣe Adé, bí a ṣe ń jẹ ọba ní ilẹ̀ Yorùbá. Ṣé Ifá ló tiẹ̀ máa ń yan ọba láyé àtijọ́ àbí ṣé Ifá ń yan ọba láyé tá a wà iṣẹ́? I want to talk about that. Ṣùgbọ́n mi ò ní sọ ní episode eléyìí. Ìdí ni wípé mo máa play fọ́nrán kan fún wa. I'm going to play a video. Ẹ má bínú tí máa ń sọ òyìnbó àti Yorùbá. Ìdí ni wípé ó ní àwọn ọmọ tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ wípé wọ́n ò bí síbí tàbí wọ́n bí èmi gan síbí gan tí kò gbọ́ Yorùbá. Àwọn èmi wà tó jẹ́ wọ́n bí síta náà tí wọ́n ò gbọ́ Yorùbá ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọ́n, tí wọ́n dẹ̀ sì fẹ́ mọ̀ nípa ìtàn wa, tí wọ́n fẹ́ mọ̀ nípa nǹkan kan tàbí ìṣẹ̀ṣe àbí whatever. So ìdí tí mo ṣe máa ń fi English àti Yorùbá sí inú ọ̀rọ̀ mi nìyẹn once in a while. So ẹ má bínú o. And most importantly, ẹ má gbàgbé, English language is not my language. So bí n bá ṣe sọ English yẹn sí ni, ohun ní kẹ́ ẹ ṣe jọ ní kẹ́ ẹ ṣe gbà á. Ẹ má fi ṣe ìbínú ìyẹn tí n bá tàbọn àbí tí n bá correct. Again, English language àjọjúràn ni, kì í ṣe èdè wa ní Káàárọ̀ Oòjíire. So ẹ má bínú bí n bá ṣe sọ ni. However I say it, please accept my English. Now, I want to play a video and I want to say one or two things about it, and I know you will want to say one or two things about it as well. And also, history-wise, I will put a little explanation on it. Meanwhile, before I play this video, because it is not a new video, and yes, I think it's like last year a friend of mine sent me a video. They used to send me a lot of videos that I would just give them the history lowdown, explain one or two things with them, and like that. So he sent the fọ́nrán sí mi ìyẹn níbi last year yẹn tí mo sì dání náà lóhùn tó send tí mo wò tí ó pè mí tí mo dẹ̀ ṣàlàyé fún, tí mo bá sọ̀rọ̀, tí mo sọ̀tún, tí mo ṣe gbogbo ẹ̀ fún. Now ìyẹn lọ bẹ́ẹ̀, mi ò fọkàn sí pé bí a kì í gbé sí bíbá yìí kí n sọ̀rọ̀ so that gbogbo èèyàn bá lè jẹ àǹfààní yẹn, torí a lot of people náà máa ti rí tó jẹ́ pé tí ẹlòmíì máa ti rí tó tẹ̀ máa to believe, ẹlòmíì máa tẹ̀ wá tó ní kọbi ara sí. Ṣùgbọ́n mo tún wá rí lẹ́nujọ́ mẹ́ta yìí tí olóyè ilẹ̀ Ìbàdàn, ìyẹn ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ààrẹ Lájí Abbas, táwọn náà wọ́n ti ṣètò lọ́dọ̀ ọba yìí náà rí tí ọba yìí sọ the same ìtàn tí mo máa play fún yín. Ṣùgbọ́n ní fídíò náà ti pẹ́ tí ààrẹ Lájí Abbas ṣe àbí tán lọ ìlú náà, ìlú Ìpàpọ̀ ni mò ń sọ̀rọ̀ lé lórí, tí wọ́n lọ fẹ́ ṣe ìwọ̀rọ̀ tán lọ fọ̀rọ̀ wọ́ ìyẹn kábíyèsí ọba Ìpàpọ̀ náà ní ẹnúgbà náà. Ọba náà sọ the same thing. Gbogbo ọkàn mi ni wípé ìgbà náà bí ó jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ bí 2 years ago àti la máa lọ bí ọdún méjì tàbí ọdún ká ti máa gbénu ilé ọdún mẹ́ta. Ìgbà tí mo rí fídíò náà nígbà náà, gbogbo ọkàn mi ni wípé bóyá Lájí Abbas ò fẹ́ máa gbọ́ kábíyèsí yẹn lẹ́nu, àbí bóyá létà bóyá mi ò rí ni o, bóyá ààrẹ òpìtàn ti ṣètò lé àwọn ìtàn tí kábíyèsí yẹn tó pa fún wọn nígbà tí wọ́n lọ sí ìlú náà lọ bá kábíyèsí yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n mi ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bóyá ó wà ní o, bóyá kò sí, mi ò rí. Ṣùgbọ́n mi ò rò pé ó wà. Ìdí ni wípé
láìpẹ́ á lọ bí abí oṣù kan tàbí oṣù bíi méjì sẹ́yìn mo ń wo ètò kan tí ààrẹ Laji Abbas tí wọ́n ṣe tí wọ́n wá mẹ́nu bà pé wọ́n tún mẹ́nu bà that same ọ̀rọ̀ nípa Ipapo àti ìṣẹ̀dálẹ̀ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù ẹ já gbọ́. ọba tó jẹ́ kí ọdún yìí kó tó ṣojú ẹ̀mí wa àti gbogbo ẹ̀yà ara lé bóyá ẹ̀ ń gbóhùn wa ni tàbí ẹ̀ ń gbọ́ wa ni àbí ẹ̀ ń wò wa lórí social media àkíyè o. bàbá wa láì ní bá nǹkan náà ọ̀nìwò náà gẹ́gẹ́ bí òwe lọ́dún ẹ̀yìn Abíóyè Àdìsá Abíóyè second tí ṣe Eleyinpo ti ìlú Ipapo ní ìjọba ìtẹ̀síwájú local government ní Ọ̀yọ́ state. Ipapo ọba ìlú Ipapo ti Ipapo ó wà ní Ọ̀yọ́ state. I'm sure that some people watching might have even, it's possible that there are a lot of you that are watching that is even hearing about the name Ipapo or that town for the first time. Púpọ̀ nù wa ló ń gbọ́ orúkọ ìlú yìí àbí ìlú yìí nígbà àkọ́kọ́. So ọba Eleyinpo of Ipapo ni wọ́n ń sọ̀rọ̀ ẹ já máa gbọ́ lọ. orúkọ gan tó bí Ipapo igi ló jẹ́ Ipapo àpapò ni. Àpapò. láyé àtijọ́ Ọ̀yọ́ làwa ti wá láti wá tẹ̀dó sí rẹ̀. àkọ́bí Aláàfin Ṣàngó làwa lọ́yọ̀ lẹ́ngà ẹ̀. gbólóhùn àṣọ lọ́sẹ̀lẹ̀ láàrin Aláàfin Ṣàngó àtọmọ rẹ̀ tá a mọ̀ sí ọmọ Sàndà. mo ṣe kí n máa dáhùn ni àbí kí n play ẹ̀ tán ṣùgbọ́n kò bá dáa pé bí bàbá ṣe ń sọ yẹn ká máa fi dáhùn sílẹ̀ ẹ̀kọ́ náà so that fídíò yóò ní lọ́ǹgì lọ títí ẹ já gbé láti ibi tí bàbá ti sọ pé láti Ọ̀yọ́ làwọn ti wá yẹn. gbólóhùn àṣọ lọ́sẹ̀lẹ̀ igi ló jẹ́ Ipapo àpapò ni. Àpapò. láyé àtijọ́ Ọ̀yọ́ làwa ti wá láti wá tẹ̀dó sí rẹ̀. Ọ̀yọ́ ni àwọn kábíyèsí àwọn ará Àpapọ̀ ti wá tí wọ́n wá tẹ̀dó síbi tí wọ́n tẹ̀dó sílé ní kò sí rọ́nù yẹn ẹ já máa gbọ́ lọ. àkọ́bí Aláàfin Ṣàngó làwa lọ́yọ̀. wọ́n ní àkọ́bí Aláàfin Ṣàngó àkọ́bí tó máa sọ wípé àkọ́bí ó yàtọ̀ sí tá a bá sọ wípé ọmọ kan ṣoṣo tó bí wọ́n ṣe ní àkọ́bí yẹn ìyẹn túmọ̀ sí wípé Aláàfin Ṣàngó ti Ọ̀yọ́ yẹn bóyá ó bímọ ju ẹyọ kan lọ àwọn wà ní àkọ́bí èyí tí wọ́n pè ní ọmọ Sàndà ni wọ́n ní orúkọ ọmọ náà ẹ já gbórúkọ yẹn náà kí n tó tẹ̀síwájú. gbólóhùn àṣọ lọ́sẹ̀lẹ̀ láàrin Aláàfin Ṣàngó àtọmọ rẹ̀ tá a mọ̀ sí ọmọ Sàndà. wọ́n ní tí wọ́n mọ̀ sí ọmọ Sàndà gbólóhùn àfọ̀ ó ṣẹlẹ̀ láàrin Aláàfin Ṣàngó àtàkọ́bí ọmọ rẹ̀ tó ń jẹ́ ọmọ Sàndà láti Ọ̀yọ́ ilé láti Ọ̀yọ́. wọ́n ní àkọ́bí Aláàfin Ṣàngó kábíyèsí ẹ̀jẹ̀ lọ́nú ìtàn o. bàbá mi ò mọ̀ bóyá àwọn tó ń béèrè lọ́wọ́ ìbéèrè lọ́dọ̀ kábíyèsí tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò bóyá I don't know èmi ò ń ṣe journalist gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ apart pé mo jẹ́ research historian. I'm a blogger, a gossip gist, amiable blogger, apart from being a research historian, which is a passion. History is something I have passion for. What I mean by that is that I'm not, researching history because I want to, I'm not using it to eat. No. I'm a research historian because it's something that I have, like a deep passion for, okay? That is why. An history enthusiast that is, taken to another level. That is what I am. Now, tí gbogbo wa la mọ̀ pé nínú ìtàn Ọ̀yọ́, Aláàfin Ṣàngó tẹ́ bá gbọ́ Aláàfin Ṣàngó, gbogbo wa la mọ̀ wípé ta ni Aláàfin Ṣàngó lọ́yọ̀ọ́ o. Wọ́n ní ọba kan tó jẹ lọ́yọ̀ọ́ tí bàbá ẹ̀ tó jẹ́
Ọ̀rànmíyàn. Ìyá ẹ̀ Tòròsí, ìyá ẹ̀ tó jọmọ Tápà àbíká ní Eleyinpo àkọ́kọ́. So ọmọ Tápà Eleyinpo òun ni ìyá rẹ̀. Ọmọ Ilé Ifẹ̀ Ọ̀rànmíyàn òun ni bàbá ẹ̀. Àwọn ni wọ́n bí ọmọ tí orúkọ ẹ̀ ń jẹ́ Tẹ̀là aka Ṣàngó. Mo ti sọ síwájú nínú one of my videos wípé wọ́n bímọ wọ́n sọ ọmọ lórúkọ Tẹ̀là ni Ọ̀rànmíyàn sọ ọmọ ẹ̀. Àwọn sáìdì tìyá ẹ̀ ni wọ́n sọ ní Ṣàngó. Òun dẹ̀kọ́ nìkan ló máa kọ́kọ́ jẹ́ orúkọ Ṣàngó. Tẹ́ bá dé ibi tí wọ́n ń pè ní Tápà lénìí, orúkọ Ṣàngó yẹn ẹ máa gbọ́ táwọn èèyàn ń jẹ dáadáa. Ṣé mo bí àwa Yorùbá ń bí bá ṣe ní àwọn orúkọ ìbílẹ̀ kankan, bẹ́ẹ̀ náà ni mo rò wípé Ṣàngó yẹn jẹ́ sí wọn ní ọ̀hún yẹn. Ó ní ìtàn tó rọ̀ mọ́ bí Ṣàngó ṣe jọba bí kò ṣe jọba, ṣùgbọ́n ìyẹn kọ́ ni mo fẹ́ mẹ́nu lé lórí torí àwa tá a jẹ́ research historian a máa sọ wípé second time wípé wọ́n ń jẹ ọba, wọ́n ń dé adé, wọ́n ní àṣẹ lẹ́nu ní Ọ̀yọ́. Ẹni tó ń jẹ́ Ọ̀rànmíyàn kò gbọ́ nǹkan kan tó ń pè ní Ọ̀yọ́ sétí, kò tiẹ̀ the word Ọ̀yọ́ kò gbọ́ sétí rárá. It has nothing to do with Ọ̀yọ́. Kò tẹ ìlú tí wọ́n ń pè ní Ọ̀yọ́ torí kò kúrò ní Ilé Ifẹ̀, wọ́n rán níṣẹ́ ni. Kò dé ní gbogbo ìgbà tí wọ́n rán níṣẹ́, kò sí ìgbà kankan. In fact Ṣàngó yìí Tẹ̀là tí mo ní pé aka téèyàn èèyàn mọ̀ sí Ṣàngó, òun ni second to the last born of Ọ̀rànmíyàn. Lẹ́yìn tó bí ló bí Òkò ní last born, ìyẹn ọba olóko Òkò Ọ̀rànmíyàn. Àwọn ẹlòmíín gbọ́ orúkọ ìlú yìí gan for the first time, yìí Òkò tí mo sọ bẹ́ẹ̀ni. Kódà tí n bá sọ fún yín wípé wọ́n kọ́kọ́ rán lọ síbi tí wọ́n ń pè ní Ìgòdòmígòdò ilẹ̀ ìbínú, ó kọ́kọ́ lọ sí Ìṣèlú. Ẹ̀gbọ́n ẹ̀ òun lọ́ba Ùsẹ̀, ìyẹn kan ní òde Ùsẹ̀. Ọmọ Ògún ni. Ògún, mo ti sọ rí wípé ẹni tó ń pè ní Ọ̀rànmíyàn, ẹni tí wọ́n ń pè ní Ọ̀rànmíyàn nílé Ifẹ̀ o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni tí wọ́n ń pè ní Odùduwà kọ́ ló bí. Odùduwà ti kú lọ́jọ́ tó ti pẹ́ kí wọ́n tó bí ẹni tí wọ́n ń pè lọ́rànmíyàn. Kò bá a tán nílé Ifẹ̀. Ògún òun ni bàbá Ọ̀rànmíyàn, òun ló bí Ọ̀rànmíyàn. Ìyẹn kọ́ mo fẹ́ sọ lénìí. Bẹ́ẹ̀ ni ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lénìí. Ọ̀rànmíyàn nìkan kọ́ ni Ògún bí o, ó bímọ tó pọ̀ o. Bí ibi tá à ń pè ní bíyà ilẹ̀ ìbínú àbí bìín nílé ní igan, Ọ̀rànmíyàn tá à ń sọ pé ọmọ Ògún yìí, ó ní ẹ̀gbọ́n, ó ní brọ́dà kan bí ó lẹ́gbọ́n bẹ́ẹ̀ ní òde Ùsẹ̀ àbí tá ọmọ tẹ́lẹ̀ nígbà náà Ifẹ̀ kékeré. Ọmọ Ògún ni ló tẹ̀bẹ̀. Ọmọ tí Ògún bí ẹ̀gbọ́n ló jẹ́ sí ẹni tá à ń pè ní Ọ̀rànmíyàn. Nígbà tí wọ́n kọ́kọ́ rán ọ lọ láti Ifẹ̀ jáde, wọ́n kọ́kọ́ rán ọ lọ sí Ìgòdòmígòdò. No, wọ́n kọ́kọ́ rán ọ lọ síbẹ̀. Wọ́n rán ọ lọ sí òde Ùsẹ̀ kó tó wá lọ sí ibi tí wọ́n ń pè ní Ìgòdòmígòdò. Gbogbo wa la mọ̀ wípé ó fún ọmọ àwọn tó ti ń jẹ ògìso kan ní oyún pé tíyẹn bá ti bímọ kán fi yẹn sórí oyè. Òde Ùsẹ̀ ó tún mú ọmọbìnrin kan tẹ̀lé pé bí ọmọbìnrin ní tó tún ṣe kíni tó tún bí ọmọ kan fún ẹ̀yìn ẹ̀ tí ẹ mọ̀ yẹn. Mo ti sọ rí wípé ìtàn pé wọ́n bí ọmọ méje tí ẹ̀yin èèyàn máa ń sọ, Ọ̀rànmíyàn ló bí ọmọ méje, ló bí ọmọkùnrin méje. Ọmọkùnrin méje òun l'Ọ̀rànmíyàn bí. Bẹ́ẹ̀ ni ọmọkùnrin méje ló bí. Ó bí àwọn ọmọbìnrin tó pọ̀ gan-an, ṣùgbọ́n àwọn ọmọkùnrin ẹ̀ méje ni wọ́n. Nínú gbogbo àwọn méjèèjì yẹn, nínú gbogbo àwọn tó jẹ́ méjèèjì yẹn, èmi ní Òkò, èmi ní Tẹ̀là,
èmi ní ewéka, èmi ní ètò ti Adó, ṣé Adó Èkìtì ni, èmi ní gbogbo àwọn yẹn. Kò mú gbogbo àwọn tó ń fún lóyún ní outside Ìbàdàn lọ níṣẹ́ kúrò ń fẹ́, gbogbo àwọn tó lóyún tó fún lóyún tó bímọ kò mú gbogbo wọn wá because kò fẹ́ da royalty blood Ilé Ifẹ̀ papọ̀. He has never had any intention pé òun fẹ́ lọ tẹ ìlú sí ìta. Ọ̀rànmíyàn never had that intention all his life. Ó fẹ́ jọba nífẹ̀ẹ́ ni, kò ní intention. My dad me or my dad. Kò ní plan yẹn, ẹ jẹ́ gbé yẹn kúrò. Now Aláàfin Ṣàngó tí bàbá tí kábíyèsí tí wọ́n sọ kábíyèsí Ìpàpọ̀ sọ pé àwọn jẹ́ àkọ́bí ẹ̀, ta ló bí fún? Ó yẹ kẹ́ni tó ń béèrè yìí béèrè lọ́wọ́ kábíyèsí wípé ta ló bí ọmọ Sàǹdà yìí fún Aláàfin Ṣàngó, nítorí Aláàfin Ṣàngó ìyẹn Aláàfin Tẹ̀là aka Ṣàngó ní Ọ̀yọ́, ìyàwó 3 òun ni ó fẹ́. Ìgbà tó gorí, nígbà tó jẹ́ pé bóyá ó fẹ́ jẹ́ aládarí kó tó múùfù wọn kúrò ní Koro ní Òkò wá sí Koro Ọ̀yọ́, kó tó di tán fi sọ ibìkan ní Ọ̀yọ́ Koro, kó tó múùfù wọn. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ọ̀bọ̀. Mi ò sọ tán Ifẹ̀ lénìí, mi ò sọ tán Ọ̀yọ́ lénìí because a lot of things ló rọ̀ mọ́. Tí n bá dẹ̀ mú láti ilẹ̀ kò lè yé yín, so kí n má kò ní make sense kí n máa sọ ní èrèfé because kò ní yé yín. Mi bá ní kí n máa gé lérèfé, ó yẹ kí n mú láti ilẹ̀ ní kó ba lè yé yín. Ìjọ ń bọ̀ tí màá jókòó tí màá sọ̀tọ̀ Ọ̀yọ́ dáadáa, ṣùgbọ́n kò lè jẹ́ bí abi 1 hour 2, ó máa ní series bíi 5-6 ni. Mo máa ń wá àwọn tó máa ń ṣe sinimá movie, wọ́n fẹ́ ṣe movie nípa kíní kan Aláàfin Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúmí, wọ́n ṣe 1 hour àbí 2 hours, and I was like èèyàn tó lo sáà up to làbí àbí 70-80 years, òun lẹ fẹ́ wá sọ ìtàn, lẹ fẹ́ ṣe eré nípa ẹ̀ ní láàrin 1 hour, láàrin 2 hours. Kò rí bẹ́ẹ̀. Màá kọ́ máa wọ àwọn fíìmù kan, wọ́n ṣe fíìmù Àfọ̀njá. Ọdún mélòó tí Àfọ̀njá, ẹni tó ń pè láfọ̀njá ló láyé, ẹ wá ní ẹ ṣe fíìmù, ẹ ṣe eré nípa ẹ̀, eré less than 2 hours. Ẹ ti sọ ìtàn èèyàn tó wà láyé tó gbélé ayé for more than 70 years, lè ẹ sọ ìtàn ilẹ̀ ṣe eré nípa ẹ̀ under 2 hours. Rárá, àti gẹ̀ẹ́tì kankan ni. Gbogbo àwọn eré tó máa ń ṣe nípa àwọn akọni ilẹ̀ káàrọ̀-ò-jíire, gbogbo ẹ̀ fa òní lọ́dọ̀ ti tèmi. Ó lè sọ fún mi kó fẹ́ sọ ìtàn èèyàn tó gbé for 70 years 80 years láàrin 1 hour. Kò rí bẹ́ẹ̀ láyé, kò lè ṣẹlẹ̀ rárá àti rárá. Gbogbo ilé tó ń ṣe nípa àwọn akọni yẹn zero ni from beginning, àti old ones àti new ones, zero ni gbogbo ẹ̀ lọ́dọ̀ tàwa tá a jẹ́ àwa research historian. Zero ni gbogbo ẹ̀, kò wọlé rárá. Ìjà gbogbo ẹ̀rú ni kí kó ba lè dùn kẹ́ ba lè wó ni. A lot of it látòkè délẹ̀ fallacy ni gbogbo ẹ̀. Ipò wọ́n ba ìtàn wa jẹ́, tá a wà yìí. Àwọn tó ń ṣeré ìtàgé pẹ̀lú ẹ̀, wọ́n pẹ̀lú àwọn tó ba ìtàn wa jẹ́ dèní, wọ́n pẹ̀lú ẹ̀ because they misled a lot of people with their movies. The one they did about Ṣàngó, the one they did about ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Kò rí bẹ́ẹ̀. Irọ́ ló wà láti òkè délẹ̀, kò sí ètò correct nínú gbogbo ẹ̀. Ó sọ lè ní kí wá sọ̀tàn Ọ̀yọ́, kò wá expect kí Sunday 1 hour. Ó máa ní series bíi 5-6 ni. Àbí o mọ bí sí ìtàn Ọ̀yọ́ tí ń bọ̀ ni, o mọ iye ọba tó jẹ ní, ṣáà ní sọ nípa wọn ni, àti nǹkan tí wọ́n gbéṣẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Tá bá máa sọ̀tàn ká wú láti ilẹ̀, ó máa long, ṣùgbọ́n ó máa wúlò fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa ni, kò ń ṣe fún àwa. Táwa kan bá rò pé à ní ìdí ẹ̀, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, àwọn ló máa jàǹfààní ẹ̀, tó ń dẹ̀ máa ṣàdúrà fún wọn pé wọ́n ṣe bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. Gbogbo wa la mọ̀ wípé ìyàwó tó máa ń kí àbí sọ̀rọ̀ nípa Aláàfin Ṣàngó, ìyàwó 3, Ọba, Ọ̀ṣun àti Ọ̀yà.
Ọya ni ìkẹta tó fẹ́ last. Ọya ni ìṣekíni ìkẹta tó fẹ́ last. Ó fẹ́ Ọya, ó dàbẹ́ ni pé nígbà tó fẹ́ move wọn wá sí koro àbí gbà tó move wọn dé koro, òun lórí Ọya tó wá ṣe òwò ní agbègbè yẹn ló fẹ́ Ọya. Ṣùgbọ́n ìyẹn kan mo fẹ́ sọ, most of àwọn agbára attribute tẹ́ẹ̀bù fún Tẹ́lá lẹ́ni wàhálà half of it, number one kò ṣẹlẹ̀, number two half ipe gbogbo agbára tẹ́ bá kà mọ́ ẹni tó ń pè ní Aláàfin Tẹ́lá ìyẹn Ṣàngó, tẹ́ bá mú 80 kúrò, Ọya ló ní 80%, 20% péré lágbára ní agbára. Most of the powers attribute that is given to Ṣàngó today, 85% belongs to Ọya. That you people don't know. 85% belongs to Ọya Oriri. Ọya Oriri ó ro ju ọkọ ẹ̀ lọ, ó rorò ju ọkọ ẹ̀ lọ. But ẹja gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. So nínú ìyàwó mẹ́ta tí gbogbo ènìyàn gbà pé Aláàfin Ṣàngó fẹ́, èwo ló wá bí Sàndà, níbo ló ti bí ẹja máa gbọ́ ọ lọ. Nígbà gbólóhùn aṣọ yẹn tó ṣẹlẹ̀, gbogbo ala mọ̀ pé Ṣàngó gbà yẹn alágbára ni wọ́n tó bínú kó lọ Yọ̀ọ́lé. Ọ̀rẹ́ rẹ̀ kan bẹ́ẹ̀ bí tó wá ṣọdẹ tó wá látọ̀ Yọ̀ọ́lé náà, wọ́n ń pèlè Olúgbàgbé. Ó mọ̀ pé ibi báyìí ni Olúgbàgbé tẹ̀dó sí. Ó wá fi Ọ̀yọ́lé ó wá sí Ìpàpọ̀. Ó wá bá ọ̀rẹ́ rẹ̀ yẹn tó bá ṣọdẹ bọ̀ abẹ́ igi Àpàpọ̀ ló tẹ̀dó sí. So nígbà tó náà dé abẹ́ igi Àpàpọ̀ yẹn lọ́jọ́ wà àti ọmọ Aláàfin Ṣàngó yẹn tá a mọ̀ sí Sàndà láyé jọ. So nígbà tí gbólóhùn àṣà yẹn ṣẹlẹ̀ láàrin bàbá àti ọmọ yẹn, ọmọ ọ̀padà, ṣùgbọ́n ìyá rẹ̀. Ìdí tí mo ṣe fẹ́ ṣe fídíò, tí mo ṣe ń ṣe fídíò yìí, at the very end of the speech of this Kábíyèsí is when you will understand the reason why I decided like I will come out and do video about this. Àmọ́ ní Èjìbọ́jọ́ òun fẹ́ pé kí bàbá ó dá ọmọ padà, ṣùgbọ́n wọ́n ló wọ́n padà. Wọ́n á rìn àwọn olóyè wa láti Ọ̀yọ́lé pé kó wá wo ọmọ yẹn. Wọ́n sì dé Aláàfin Ṣàngó ní kí wọ́n mú wá. Wọ́n dé ìbílẹ̀ yìí lábẹ́ igi Àpàpọ̀ yẹn. Wọ́n bá òun àti ọ̀rẹ́ rẹ̀ Olúgbàgbé ń bẹ̀. Nítò Kábíyèsí ló ní káwọn ọmọ ẹ wá, Aláàfin Ṣàngó ó ló wọn lọ. Ìbẹ̀rù gbójó pé tí táwọn bá mú Sàndà dé Ọ̀yọ́lé, wọ́n pa òun, wọ́n pa àwọn olóyè tó ní wọ́n ń gbà yẹn, wọ́n ní Àgòrò, wọ́n ní Tẹ̀tú. Bàbá ní wọ́n rán Àgòrò, ẹja gbórúkọ àwọn olóyè yẹn. Wọ́n pa àwọn olóyè tó ní wọ́n ń gbà yẹn, wọ́n ní Àgòrò, wọ́n ní Tẹ̀tú. Wọ́n ní wọn wá. Bàbá ní wọ́n rán Aláàfin Ṣàngó rán Àgòrò àti Tẹ̀tú wá. Gbogbo alámọ̀ pé ní Ọ̀yọ́ kò sí nǹkan tó ń jẹ́ olóyè, Ọ̀yọ́ Mèsìlá ni. Ní gbogbo yẹn a ní nǹkan tó ń pè ní oyè bọ̀rọ̀kìnní, a ní nǹkan tó ń pè ní oyè Parakòyí. Ní gbogbo ìgbà tá à ń sọ gbogbo méjèèjì ni ò tí exist ká sọ pé Ọ̀yọ́ Mèsì, even though as at the time of Tẹ́lá kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ Mèsì. Ẹ lè má gbà mí gbọ́, second reign Àjàká òun náà yẹ sọ pé wọ́n dé adé, lèmi ṣẹ̀ṣẹ̀ kà pé ọba àkọ́kọ́ Ọ̀yọ́ nìyẹn, second reign ni Àjàká ni, but that's the story for another day. Ọ̀yọ́ Mèsì, oyè Ọ̀yọ́ Mèsì mẹ́jọ ni wọ́n 8, ṣùgbọ́n wọ́n ti yọ ẹyọ kan kúrò ká sọ pé méje ni wọ́n 7. Ẹja gborúkọ wọn: Báṣọ̀run ìkíní, Ṣàmù ìkejì, Àgbàakin ìkẹta, Akínikú ìkẹrin, Lágùnà ìkarùn-ún, Aṣípa ìkẹfà, Alápinni ìkeje,
àwọn Ọ̀yọ́mèsì nìyẹn mi ò tò wọ́n bí rank wọn ṣe rí o gbogbo la mọ̀ pé lẹ́yìn Aláàfin Ìbà Ọ̀ṣọ̀run ló tún kù Ìbà Ọ̀ṣọ̀run anyone tó bá fẹ́ pè ní ìdí tí mo ṣe gbé Ọ̀ṣọ̀run sí iwájú nìyẹn but àwọn tó kù yẹn mi ò tò wọ́n according to the ranks Ọ̀yọ́mèsì that we know in Ọ̀yọ́ láti sìn títí di the very first day is Báṣọ̀run Sàámù Àgbàakin Akínikú Lágùnà Aṣípa and Alápinni 7 ibo ni kábíyèsí ọba Ìpàpọ̀ ibo lẹ ti rí àwọn olóyè tẹ́ ẹ sọ pé Aláàfin Ṣàngó rán wá ẹ jọ̀ọ́ ẹ bá wa nà ń bẹ́ẹ̀ bóyá wọ́n lè fẹ́ wá yí sọ fún wa wípé bóyá àwọn olóyè láti bí mother side wọn tí mo ní ó jẹ́ Tápà I went down to Tápà history bí ó ti ẹ̀ kàn mí there's no oyè that tó ń jẹ́ orúkọ tí kábíyèsí Onípàpọ̀ yìí sọ fún wa ẹ mọ̀ pé mò ń dáhùn mò ń fi ìbéèrè at the same time mò ń fi èsì sí pẹ̀lú ẹ̀rí kábíyèsí sọ tí wọn kò sẹ́rí but èmi ń fi ìdáhùn sí gẹ́gẹ́ bí research historian pẹ̀lú ẹ̀rí ni so that ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Ìpàpọ̀ tàbí kí fídíò yìí kó kan kábíyèsí Eleyinpo kábíyèsí Ìpàpọ̀ yìí lára wọ́n lè ní kí n wá interview àwọn which honestly speaking I will not go but it would have been better kí wọ́n ṣe fídíò fúnra wọn kán post ẹ̀ sórí social media handle wọn kí gbogbo àgbáláyé kí wọ́n rí nítorí wípé ìtìjú ni ìtìjú gbáà àwọn ní kọ́kọ́ mo sì máa gbé interview èmi kan tún send tí ọba Ìwéré Ilé ìtìjú ni kò sí láì fínú ẹ̀ pé bóyá kán tó fìyàn jọba kéèyàn má mọ much nípa ìtàn ìlú tó ti wá gbogbo àwọn ènìyàn tó wá láti Ìbàdàn kan ni wọ́n mọ ìtàn Ìbàdàn gbogbo àwọn èèyàn tó wá láti Ẹ̀gbá kọ́ ni wọ́n mọ ìtàn Ẹ̀gbá dáadáa ẹlòmíì mọ réfèrèfè ẹlòmíì mọ ìjìnlẹ̀ ẹlòmíì ò mọ rárá ẹlòmíì ò bọ́dà kò sí láì fínú ẹ o it does not make you pé òun ṣọmọ ọbẹ̀ àbí ọmọ ọbẹ̀ half no it doesn't please don't get me wrong ṣùgbọ́n pé ọba wọ́n mú ẹ láti wá jọba ó lè má jẹ́ pé bóyá ibẹ̀ ló ń gbé ó lè jẹ́ pé bóyá abroad ló ti school ó ń ṣẹlẹ̀ dáadáa ṣùgbọ́n the moment you come back to become king nínú ìpèbí bó o tẹ̀ láì dí àìtàn ilẹ̀ àwọn baba ńlá yín ẹ ní tẹ́ bá ti joyè tán ẹ ṣe kí ni ẹ wá ìtàn yẹn ẹ mọ ìtàn àpèrè tẹ́ ẹ jókòó lé ìtìjú ni kí ọba kó jókòó lórí àpèrè àwọn baba ńlá wọn kó má mọ̀ tán àpèrè yẹn ìtìjú gbáà ni kó tún wá máa sọ sí ìta ìtìjú ẹ̀sìn tó láyé kò sí it's a disgrace. You might not know it proud to you becoming king, but once you become king, it is paramount. That is one of your top priority as the monarch of that throne to know it. It is compulsory. It is a priority to know it. Láti mọ̀ ẹ máa wo interview àwọn ọba èmi ìtàn máa ní kán interview pọ̀ báwọn nílẹ̀ kán tún máa kóòtù odù fátó-tẹ ìlú wọn àwọn ọba nìyẹn tí wọ́n máa bìkọ́ kò sí ìlú tó wà ní káàró òjíire tí ò sódù fátó-tẹ ọba ẹ̀mí máa tún máa kóòtù odù fátó-tẹ ìlú wọn àwọn ọba nìyẹn bọ̀kọ́ba wà kán béèrè ìtàn ìlú yín kẹ́ ẹ wá máa sọ àwọn nǹkan báyìí jáde lẹ́yìn ṣe kínní lẹ́yìn ṣe kejì kábíyèsí ìtìjú lélẹ́yìí o no
wọ́n bá láwọn ò ní lọ́mọ́ tó bá ti lè tẹ̀lé àwọn lọ táwọn bá dọ̀hùn kí làwọn sọ fún Aláàfin Ṣàngó yóò béèrè àwọn ni wọ́n bá jókòó wọn lọ́mọ́ nígbà wọn retí wọn títí wọn ò rí wọn wọ́n bá tún gbé ìyá rẹ̀ dìde pé àyà lọ wọ ọmọ ẹni kú yá ojúṣe ìjọba ẹni nínú lọ ọba tó wá nígbà òun náà dé olóhùn ọlọ́mọ́ àwọn tó tẹ̀lé ìyàmọ̀dé tó tẹ̀lé ìyá rẹ̀ wá tó tẹ̀lé jígbọ́jọ́ wá ìyàmọ̀dé. ìyàmọ̀dé jígbọ́jọ́ ni kábíyèsí pé ìyá ọmọ Sàndà tí wọ́n ní ó jẹ́ àkọ́bí Aláàfin Ṣàngó. Ta ló ń jẹ́ ìyàmọ̀dé? Ìyàwó mẹ́ta ni Ṣàngó fẹ́, méjì Ọya ọba kó tó dórí àpèrè. Nígbà tó débẹ̀ tán òun ló pàdé ẹni tó ń pè ní Ọya tó fẹ́ Ọya. ṣọ́rọ̀ mi yé yín bẹ́yẹn ló pàdé wọn. Ọba tí mo sọ èèyàn máa ń ṣe mistake. They are priestess of ọba of the irúnmọlẹ̀ àbí òrìṣà. Ní ayé ìgbà yẹn, if you are the priestess or tó yẹ pé bóyá òun ń tẹ̀lé òrìṣà kan tàbí irúnmọlẹ̀ kan tó jẹ́ pé irúnmọlẹ̀ yẹn commune pẹ̀lú ẹ jẹ́ pé ìwọ ló wà in charge of it ní agbègbè kan ọ̀ṣọ́, orúkọ òrìṣà bí irúnmọlẹ̀ yẹn ló máa fi máa pè é. Mo ti sọ́rí ìyàtọ̀ wà láàrin irúnmọlẹ̀ àti òrìṣà. Gbogbo òrìṣà wọ́n bí wọn sí ayé ni, ṣùgbọ́n irúnmọlẹ̀ wọn ò bí irúnmọlẹ̀. Most of àwọn òrìṣà ń jẹ́ orúkọ àwọn irúnmọlẹ̀. Ó yé yín, gbogbo kò sí irúnmọlẹ̀ kankan tó jẹ́ òrìṣà, ṣùgbọ́n àwọn òrìṣà kan wà tó jẹ́ pé orúkọ irúnmọlẹ̀ ni wọ́n ń jẹ́. Gbogbo wọn kọ́, gbogbo òrìṣà wọn bí wọn ni. Òrìṣà dá òun là ń pè lóríṣà. Òrìṣà àwọn specially people. It could be they have supernatural power of an irúnmọlẹ̀. It could be this, it could be an heroic act. Ó lè jẹ́ pé bí wọ́n ṣe nǹkan, okay, just like Moremi has no supernatural power, but because of what she did, she was defiled. So there are lots of things like that. Ọba tí Ṣàngó fẹ́ kò ń ṣe ọba gangan tó domi àbí òrìṣà ọba. She was a priestess. Kódà ọba tó fẹ́ ọmọ, she's a princess of Igbon, of Olúgbọ́n. Ọba tí Ṣàngó Aláàfin tẹ̀lá Ṣàngó fẹ́, she's a princess in Igbon, ọmọọba Igbon ni. Má gbọ́ mi sódì o, kò ń ṣe ọmọọba Igbon tó wà lórí oyè lásìkò ìgbà náà o. But she's a princess of Igbon. That is Ọba. The Ọ̀ṣun, not the Ọ̀ṣun that we all know, the Irúnmọlẹ̀ Ọ̀ṣun. No, it's just a priestess of Ọ̀ṣun. Then, like I said, àwọn tó bá ń jẹ́ tí wọ́n ń mójútó irúnmọlẹ̀ àbóríṣà kan tó jẹ́ pé wọ́n commune pẹ̀lú wọn, wọ́n máa ń forúkọ òrìṣà bí irúnmọlẹ̀ náà pè wọ́n. Same thing pẹ̀lú Ọya. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé Ṣàngó tó odidi irúnmọlẹ̀ Ọ̀ṣun ni? Ọ̀ṣun sí Ṣàngó látọdún wo sọ́dún wo, kò sí nǹkan tó jọ. Àwọn tó jẹ́ wípé wọ́n commune pẹ̀lú wọn ni. In fact, òrìṣà tá à ń pè ní ọba tẹ́lẹ̀, Tẹ̀làkúníjà gangan ni orúkọ irúnmọlẹ̀ gangan. Tẹ̀làkúníjà ni òrìṣà tá à ń pè ní ọba. But ìyẹn kọ́ la fẹ́ sọ lẹ́yìn, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Gbogbo wa la mọ̀ pé ẹ̀yìn ọ̀hún mẹ́ta tí Ṣàngó fẹ́ nìyẹn kò dẹ̀ bímọ. Ẹ jẹ́ máa gbọ́ lọ. Ọba lókè gbogbo wọn tẹ̀lé wa. Nígbà wọn dé àwọn náà lọ́mọ́ pàtó ọmọ lóhùn ọ̀lọ́. Nígbà tí ọmọ rọ ìyá rẹ̀ títí pé àti ìyá rọ ọmọ ẹ̀ títí tó lóhùn ọ̀lọ́. Ó dé pé wàhálà ìyá rẹ̀ kó báyìí, ó fún ẹ̀wọ̀n náà lè gbà bí lè ṣe wọlé ní. Ibi tó wọlé sí ẹ̀ là á máa ṣe lọ́dọọdún. Ọdún yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyí. Bàbá mi pè ní ọdún ọmọ Ṣàngó. Ọdún ọmọ Ṣàngó. Bàbá yìí ti kó mẹ́ gbogbo ibi tí àwọn alágbára yẹn wọlé sí lákó mẹ́. Torí ẹ̀ ni
ìyàmọ̀dẹ àbá ti kó lọ mọ́sẹ̀dá ó di ìyàmọ̀dẹ ààyè epo bẹ́ẹ̀ ni pé wọ́n ń ta ààbò ní mẹ́kà ní ààyè epo láyé àtijọ́ méje ni wọ́n máa yẹ epo ṣùgbọ́n nísìnyí àti bá ti yẹ epo lẹ́ẹ̀mẹ́ta èrò ti pọ̀ jù so èrò tẹ́ ó ti pọ̀ jù àwọn ọgbà kan lọ kò sí space nígbà táwọn epo rí ẹ̀mẹ́ta yẹn gan yóò fẹ́ tóbi wákàtí kan so tí tábìlì ṣe ọdún ọmọ sílá nígbà tó wá yá tí ní pàpọ̀ wá settle down tí wọ́n ní wọ́n ó joyè wọ́n á fi sọ ní ẹnìkan wá látọ̀yọ́lé wọ́n ń pè ní ẹlẹ́nu póró òun náà ní ọjọba torí pé ó lè sọ̀rọ̀ gan wọ́n fi ń pè lẹ́nu póró so nígbà tí ìlú wá settle torí pé èrò ń pọ̀ wọ́n á sọ di Eleyinpo abẹ́ igi àpapọ̀ yẹn òun ló á di Ipapo. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá káàkiri gbọ́nrẹ̀rẹ̀ àgbáláyé mo ní nǹkan ń bẹ ní òkè pápá jùlọ ló. Ọlọ́run. Ẹgbọ́n ibi báyìí ó wà very important. Ka ìwé Reverend Johnson. Orúkọ wọn. Tó bá fẹ́ ṣèwádìí ìtàn Ipapo lọ ka ìwé Reverend Johnson. Page 157 ó rí tẹ́ Ipapo ń bẹ̀. Ipapo Asia country ni wọ́n tẹ́ Ipapo dó ní 1600 AD. 1600 AD ni wọ́n tẹ́ Ipapo dó. Nígbà wọ́n tẹ́ Ipapo dó kò sílùú kankan. Gbogbo àwọn yóò wà important. Ẹ gbọ́ bí tí kábíyèsí sọ yẹn dáadáa ẹ gbọ́ dáadáa. Wọ́n tẹ́ Ipapo dó ní lọ́ọ́ ka ìwé Reverend Johnson. Page 157 ó rí tẹ́ Ipapo ń bẹ̀. Ipapo Asia country ni wọ́n tẹ́ Ipapo dó ní 1600 AD. 1600 AD ni wọ́n tẹ́ Ipapo dó. Nígbà wọ́n tẹ́ Ipapo dó. Kábíyèsí ní ibi tí mo fẹ́ lò gọ́gọ́ mo ti mú yẹn pé ká lọ ka ìwé Reverend Samuel Johnson The History of the Yorubas pé ká lọ sí page 157 a máa rí ìtàn Ipapo ní ibẹ̀. Ẹ ṣé kábíyèsí ó yẹ jẹ́ ká sáré lọ sínú ìwé Reverend Samuel Johnson. If you don't have the book, you can just, go online and get the PDF. Very, very easy. You don't need to have the book. So, before you say, oh, Arewa, you are lying, please, kindly, you can, Reverend Samuel Johnson, the history of the history of the Yorubas. Get the PDF go to any, your internet, whatever you use. Just type it, Reverend Samuel Johnson, the history of the Yoruba. It will bring the PDF for you. You can download it free. You can read it for free. It's there. Okay? No charges. Free of charge. So I love the fact that Kabiyesi now revered us back to one of the important or the most important book that the Oyos pride themselves with when it comes to their history. Okay? Now, even though I'm not going to blame them for that because the Oyos were literally the people that are called Oyo then. Àwọn nìkan ni wọ́n ń pè ní Yorùbá. Gbogbo wa kọ́ ló ń pè ní Yorùbá. Àwọn Ọ̀yọ́ nìkan ni wọ́n ń pè ní Yorùbá. Ẹ̀gbá ń jẹ̀gbá. Ẹ̀gbádò ń jẹ̀gbádò. Èkìtì ń jẹ́kìtì. Ìjẹ̀bú ń jíjẹ̀bú. Ìjẹ̀ṣà ń oríkálukú. Àwọn Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá. So ọmọ Ọ̀yọ́ òun ni Reverend Samuel Johnson. Ìwé ẹ̀ tó kọ ìwé nípa àwọn Yorùbá tó jẹ́ tí wọ́n ń jẹ́ Ọ̀yọ́. Ìwé history àwọn Ọ̀yọ́ àwọn ni wọ́n ń jẹ́ Yorùbá ní ìwé ẹ̀. So yes, ìwé ẹ̀ wà contradictory in some aspect, but no matter whatever historian that you want to be, enthusiast, the one that are just saying, well, not really interested or interested, whatever, you must know and read the book of Reverend Samuel Johnson. It's where you literally start from. That's like the foundation, because there's some things that actually, took place. That's like an eyewitness in some things that he wrote. Okay, he wrote some things. Opinion tier. He wrote everything. Okay. Even though
it has been recopied, reprinted, removed something, blah blah blah, which I know it has to do with the Oyo. How do I know? Don't worry. Now, Baba said, ká lọ sínú ìwé Reverend Samuel Johnson, page 157, that it will tell us about something about Ipapo, that Ipapo is an ancient city. Of course, it will be, if truly they are the product of Aalafin Shango's first child, obviously it's going to be, that means Ipapo is going to be as old as what they call Oyo at the same time. It's going to be as old because tọ́yẹ̀ bá máa kà wọ́n ní àjàkájọba ṣàngójọba àjàkápadà, so wọ́n dẹ̀ ọba Ìpàpọ̀ dẹ̀ ń claim wípé ọmọ àkọ́bí Ṣàngó làwọn, so Ìpàpọ̀ will be as old as Ṣàngó, as Ọ̀yọ́ itself. Wípé Ọ̀yọ́ fẹ́ ju Ìpàpọ̀ lọ kò lè tó bí ọdún, kò lè ju bí ọdún márùn-ún àbí kò lè tọ́dún mẹ́wàá, torí gbogbo ọdún tí ẹni tí wọ́n pè ní Aláàfin tẹ̀là tó ń jẹ́ Ṣàngó, Aláàfin Ṣàngó tó lò lórí oyè, mi ò rò pé wọ́n gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ 7 years, ṣùgbọ́n tá a bá ní ká ní ìsìn yìí nígbà náà 5 days, we don't have 7 days for a week then. Yorùbá we have 5 days. Òun náà ṣe máa ń pòwe kan pé èní ò dàbí ọ̀la ló mú babaláwo dá ifá ọ̀rọ̀ ọ̀run, that is 5 days. 5 days. So we have only 5 days for a week then. We don't, not 7 days like we have now. So 7 years ní tabanika wo àbí ká ṣe gbé ó lè má ju bí 5 years or 5.5 years ní ìsìn tabanika ká based on 7 days that we have now. So ìtàn ó lò 7 years, but tabanika ká ó lè má ju 5 years lọ, based on we have 7 days now, not 5 days like then. So Kábíyèsí said, Reverend Samuel Johnson book, page 157. Now, if you go to the book, page 157, first of Kábíyèsí, there is in page 157, there is absolutely nothing that Reverend Samuel Johnson wrote that has to do with Ipapo, or that has to do with even the person you called Aalafin Ṣàngó, ní page 157. Tí Kábíyèsí yẹn ní pé ká lọ, ẹ jọ̀ọ́, please kindly go to the PDF, or if you have the book, kindly open to that page 157 like the Kábíyèsí said. I think the Reverend Samuel Johnson book should be like, I think 742 pages, if I'm not mistaken. Yeah, that could be 700 and something, 750 pages or 742 or 43 pages ní ìwé náà. So yeah, ẹ jẹ́ ká sáré lọ sí page 57 tí Kábíyèsí yẹn tí wọ́n sọ. Now Kábíyèsí ní page 57 tí ẹ sọ yẹn, ní page 57 ìwé The History of the Yorubas by Reverend Samuel Johnson, what was written there is historical kings. And Kábíyèsí, even the first sentence of that, let me read the first sentence. But the king was resolved to punish Timi as a warning to others who might follow his example. The Gbonka was proposed to him as the only man equal to the task, but the Gbonka was already a powerful subject of Oyo, being the only man who dared to oppose the king's encroachment upon the liberties of the people. That is the first sentence of the page that this Kábíyèsí asks us to go through. So if you read it down, the mention of Ipapo is not even there whatsoever. It speaks about, this page speaks about the battle of the battle of Gbonka and Timi, and later the Gbonka, obviously subduing Timi, killing Timi, and also setting himself on fire and coming back alive in like the second day, and challenging Ṣàngó that, yeah, let's go for battle, and Ṣàngó had to go and commit suicide. That's the basic thing. Now it says nothing about Ṣàngó, Ṣàngó's children, Ipapo, Ṣàngó's first son, almost said that you said.
that founded Ipapo. He said nothing about it whatsoever. Now, if you go down, Kabiyesi shot himself in the leg. Now, if you go down to the start of the king of Oyo, Igboho. Now, this is off topic. I remember that I made a video some years back or 2 years back when I spoke about the story of Oronkpotoniyu, while Oyo and the rest will be saying Oronkpotoniyu was a woman that became king, kinika. I said it and I proved it that Oronkpotoniyu is a man. No woman has ever become Aalafin in Oyo. Oyo want to belong as Ife, as a woman that ruled in Ilu Gbagida. Also, even in Ijebu, bí obìnrin bí méjì mẹ́ta ló jẹ́ Àwùjalẹ̀. Same thing as Ìjẹ̀ṣà, although àwọn ìyẹn Adélé ni wọ́n jẹ. Ní Ọ̀yọ́, kò sóbìnrin kankan tó jẹ ọba ní Ọ̀yọ́ tó jẹ Aláàfin. Oronkpotoniyu is a man. Is what? Is a man. If you go to Reverend Samuel Johnson's book, The King of Oyo Igboho, that he mentioned Egunjoju and then to Oronkpoto. He said Prince Oronkpoto, brother of Egunjoju and son of Ofiran, succeeded to the throne. He mentioned Prince Oronkpoto. Prince Oronkpoto. That is what Reverend Samuel Johnson wrote in his book that you or your people carry on your head for, everything your history to solidify or to give evidence to your history. Ìwé ẹni náà ló ń sọ fún wa ní ìsìn níbí báyìí ní òtẹ́tí kábí báyìí gan rí tó ń sọ wípé Prince Oronkpotoniyu. Oronkpoto is not a woman, is a man. There's a story that goes with it, and the story was fabricated and created by the Oyos. They want to belong. That one has nothing to do with this Ipapo. Let's go back to Ipapo Wahala. On page 54. On page 55. On page 55. The title of that was written there is Second Period, the Period of Growth and Prosperity and Oppression. Chapter 2, Historical Kings. And they wrote 2. Agonju. The first sentence, the first line is what I'm going to read. As Shango left no issue, the crown fall to Ajaka's son, Agonju, without any dispute. His reign was long and very prosperous. Did you hear that? The first sentence was, as Shango, Aalafin Shango, left no issue. Kò bí ọmọ kankan. Gẹ́gẹ́ bí Aalafin Shango, tí ò ṣe ní ọmọ kankan, tí ò bí ọmọ kankan. The throne fell to Ajaka's son, Agonju, without any dispute. Ìtẹ́ ọba, adé ọba, ó ṣe kíni, ó bọ́ sí ọwọ́ ọmọ Ajaka tí ń jẹ́ Agonju pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tí kò sí ìjà. The crown fall to Ajaka's son Agonju without any dispute. Ṣé mo ti kà á first sentence, mo dẹ̀ ti translate ẹ̀ fún wa ní Yorùbá. Ṣàngó kò bí ọmọ kankan. Kábíyèsí ìwé tẹ́ ẹ sọ pé ká lọ kà ó ti sọ bẹ́ẹ̀ fún wa pé kábíyèsí pé Ṣàngó, Aláàfin Ṣàngó tẹ́ ẹ dárúkọ ìwé yìí ti sọ fún wa pé kò bí ọmọ kankan. Kò ṣe kí ni, kò bí ọmọ kankan. Ìdí tó ṣe jẹ́ wípé nígbà tó kú tán, wọ́n fi ọmọ Àjàká wọ́n fi jẹ ọba. Oyè Ọ̀yọ́, oyè bàbá sọ́mọ ni. Bàbá gbogbo àwọn tó ń jọba ní Ọ̀yọ́ láti ìbẹ̀rẹ̀ títí dàtẹ̀wá yìí, ó bẹ̀rẹ̀ láti láìní ẹni tí wọ́n ń pè ní Àjàká ni. Ṣàngó
kò ṣe kí ni kò bí ọmọ kankan sáyé ká ní Ṣàngó bímọ ni ọmọ ẹ̀yìn ò bá wà wọn bá fi sórí àpèrè nígbà tó kú tán nítorí pé kò bímọ wọ́n ṣe mọ́ àjàká ìgbà tí ọmọ àjàká aganjú tí wọ́n mú tó ṣaláìsí ọmọ tí yẹn bí wọ́n tún fi sí and it continues like that. So kábíyèsí ọba Eleyinpo ti Ìpòpò ẹjọ́ ẹ̀yin tẹ̀lé ìjọmọ Ìpàpọ̀ ẹ má bínú o mò ń ṣe àlàyé fún àwọn mò ń tàn mọ́lẹ̀ sí nǹkan tí òye wa ni à ń béèrè ni torí eléyìí tẹ́ ṣe kò ń ṣe ẹlẹ́ẹ̀kínní àbí ẹlẹ́ẹ̀kejì tẹ́ máa sọ ìtàn yìí ó ṣe ní láàánú pé àwọn tó interview yín wọn ò béèrè further question lọ́wọ́ yín I mean it's a pity a very big one and ìwọ tó bá jọmọ Ìpàpọ̀ tó ń pa ìtàn yìí proudly you should be fọwọ́ bojú jọ má pa níta torí ó bá pa lójú àwọn tí wọ́n mọ̀ tán wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni wọ́n kàn máa fi ìwọ àtọba yín àti ìlú yín ṣe yẹ̀yẹ́ ni torí gbogbo àgbàlá ayé gbogbo àwọn tó jẹ́ tí wọ́n venerate tí wọ́n jọmọ Ṣàngó tí wọ́n ń tẹ̀lé Ṣàngó gbogbo àwọn ìyá mo gbà ní Kòso ní Ṣàngó ní Ọ̀yọ́ kò sí anybody tó mention pé Ṣàngó bímọ rí kò sí tó kankan kò sódù fá kankan tó sọ bẹ́ẹ̀ fún wa kò sí mẹ́ta ìyàwó yẹn náà dẹ̀ ní gbogbo àgbáńlá ayé mọ̀ òun ni Ifá sọ fún wa so Ṣàngó Aláàfin Ṣàngó Èwo ni ọba Ìpàpọ̀ yìí ń sọ o ẹ jọ̀ọ́ ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí